olóyè àwọn iron lady àwọn Igboho iron lady wọ́n ní wọ́n fẹ́ gbé àwọn ọdún kan fún yín. àwọn Ọlọ́run wọ́n fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi ọba kan ń bẹ tí ò sí ń bí wọ́n dẹ̀ jẹ́ pé àwọn ọba tó yẹ ká mọ bí tọrọ ọba lẹ̀ Yorùbá ni wọ́n. bàbá kan bẹ ń bí ọba orílẹ̀ kéńtà ọba tí èèyàn mọ̀ sí tó yẹ kí Yorùbá mọ̀ jẹ́ ká mọ̀ sọ̀pá ká mọ̀ mọ̀ fà lọ́ba ni. nígbà tí mo wà nínú ẹ̀wọ̀n ní Benin Buratai ni Buhari sáré sọ di ambassadọ njọ tó ń mú mi sílẹ̀ Benin. Buratai wá pé gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá jọ ó lóun fẹ́ bá wọn ṣe mítìn. kábíyèsí ilé orílẹ̀ kẹta sọ fún wọn nínú mítìn yẹn pé mò ń wò fúnra mi live nínú bírísì lọ fún mi sí lórí YouTube àbí lórí Facebook. kábíyèsí ń sọ orílẹ̀ kẹta sọ bẹ́ẹ̀ pé gbogbo àwọn ọba tá a jókòó mi tẹ̀ pé tá a jọba ilẹ̀ Yorùbá ó ní mítìn kìlẹ̀ fẹ́ wá sí ẹ lọ sílé ọmọ wa Sunday Igboho ẹ lọ balẹ̀ ẹ̀jẹ̀. ẹ̀gbọ́n ẹ̀ ṣe mítìn káwọn ṣe mítìn. àwọn bàbá mi ní kàkà kí n dọ̀bálẹ̀ fún gàmbà kí n kúkú kú dànù. ibi tá a dé dúró sẹ̀ ẹ́ a fẹ́ jẹ́ kí gbogbo Nàìjíríà lápapọ̀ mọ̀ pé àwa Yorùbá la gbé Nàìjíríà lọ́wọ́. bàbá wa tí British bá sọ wá pọ̀ bàbá wa ní ìgbéyàwó tẹ́ ṣe fún wa à ṣe mọ́ kí ó ṣẹlẹ̀ gbogbo ẹ̀yin president ẹ̀ wà ń bí mo kí ohun tí n bá sọ lẹ́nu mi ni kẹ́ máa kọ sínú ìwé. ohun tí mi bá sọ ẹ má máa sọ pé mo sọ èmi ò support ẹni kankan mi ò dẹ̀ gbìjà anybody ohun tí mo ń sọ fún yín ni pé àwọn ọmọ Nàìjíríà ni àbí ọmọ Yorùbá la gbé Nàìjíríà lọ́wọ́ tàbá dẹ̀ sọ pé àṣemọ́ nìyí torí pé ọmọ Yorùbá kọ́ lórí kọ́lọ́ àwọn kẹ́ni kílódé mọ́ kúkú àti ẹ̀ tí mo bú bàbá Tinubu wáyé tí mo fẹ́ bú sọ́wọ́n lórí kọ́lọ́ pamímọ́lé sọ́wọ́n ló ń ṣèjọba ńgbà tó wà táàkì. kí sòkú àwọn tẹ padà láti sọ àwọn sọ pé má jà bú àwọn ọba wa mọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ náà mọ̀ Yorùbá ló gbé Nàìjíríà lọ́wọ́ ọbọdẹ ní àṣemọ́ nìyẹn Nàìjíríà ọba fún Sunday Igboho ní amnesty kó wá sọkú ìyá ẹ̀ àwọn abalẹ̀ Yorùbá máa parapọ̀ àkúnlẹ̀ amnesty kó sọkú ìyá ẹ̀ kí ni mo ṣe tí ẹ̀ẹ́dẹ̀ díẹ̀ ṣe sí ní kọ́nà gbé mi wá mo ti wá dé sí i. Kí tẹlifíṣàn gbé pé àwọn pẹ̀lú gbọ́dọ̀ fi pẹ̀lú mi lẹ́tà àbí sípàdé lọ́dọ̀ gómìnà Ṣèyí Mákindé kí Ṣèyí Mákindé ọ̀gá bí àmì lójú ẹ̀. wọ́n pẹ̀lú sí Èkó lọ́dọ̀ ọ̀bí ọ̀bálẹ̀ pẹ̀lú sí ọ̀dọ̀ Sanwó-Olú àpá abẹ́dùn òkè ẹ̀ ní gbà àpá abẹ́dùn òní gbà ọ̀gá bá dá sọ́. ẹ máa lọ tó kù sáà ọlọ́mọ jẹ́ tọrọ jẹ́ ọlọ́mọ jẹ́ tọrọ àṣírí ẹ̀jẹ̀ ọlọ́mọ jẹ́ tọrọ. Ó dàbí ìgbà pé mo fẹ́ bi í léèrè ṣé òkú lẹ̀ ń ṣe ni àbẹ́ ń ṣe kánífà. Ìbí kọ́lá olóòtú yín náà ni ó ẹ̀yin yóò bá lè sùn ọwọ́ yín dà lókè. Èmi náà lẹ́ẹ̀kan rèé o, èmi náà gbé sépè rèé o, ẹ̀yin apárí ìgbàlú. Ṣùgbọ́n kò dùn mí, ìgbésẹ̀ ẹni sí Sunday Igboho lọ́pọ̀ jù wọ̀ náà. Bí bá sọ̀rọ̀ lórí Facebook nígbà míì. Àwọn bí àgbẹ̀ ṣépè, àwọn bí àgbẹ̀ ni wọ́n bàbá burúkú yìí ó ti kàbọ̀ ní. Wọ́n bàbá burúkú yìí ó ti lásán. Gbogbo wa lọ jókòó, wọ́n ní kí gbogbo wa lọ jókòó. Ìjọ ti lọ́rọ̀ Sunday Igboho, ojú ọmọ náà ṣe ní àwọn aláwọ̀ ẹ̀ náà gbà nítorí ẹ̀. Àdìsá.
Sunday Igboho ọmọ Adeyemo. Aládìgún mi o. Àwọn tó pèsè kúrò nígbà kejì lágbàdá. Sunday Igboho. Àwọn tó pèsè kúrò nígbà kejì lágbàdá. Ìgbẹ́ni wọn mú wọn lọ sí ilé ká. Àgbà kí wọ́n bá gbọ́ra. Ẹgbẹ́ni àtúbọ̀ bẹ́ẹ̀dá. Ìlú wọn wà lọ. Ìgbòho ọ̀ṣà. Àtẹ̀lé ló tọ́jú ọ̀. Ara wọn ni wọ́n ṣe. Òun ló bá dáadáa. Àwọn ìkú kí ọ. Orí ọlọ́pàá ọ̀gbẹ̀rẹ̀. Sunday Igboho náà lè fi tó yẹ. Ọmọ Adéyẹmọ. Ṣùgbọ́n náà lòdù ẹ̀sìn àdúgbò. Wọ́n kà kíkọ́ náà lòdù. Ọmọ wọn. Ọmọ Sunday tó ní ilé ọgbọ́n. Ọmọ Bọ́lá mi Àdìgún. Ọmọ Oyinlọ́lá Àdìgún. Ẹ̀gbọ́n ṣẹ̀lẹ̀ màmá rere tó rere gbogbo ọmọ Akíbálẹ̀. Ọmọ tuntun wọlé ọmọ ní sàmì òbèrè tó rú. Ọmọ tuntun wọlé ọjọ́ kìí. Ọmọ tuntun wọlé Àjọmọ́lì náà tóbi. Ọmọ tuntun wọlé iná wọlé ẹ̀sán. Ọmọ tuntun wọlé ẹ̀gbọ́n ìbò. Ọmọ tuntun wọlé ẹ̀gbọ́n àdìgbà. Ọmọ tuntun wọlé wọ́n ní mo mú wọlé wọlé. Wọ́n ní wọ́n lọ. Ọmọ mi yóò sì yá. Ó ti sin bàbá rẹ̀ ọ́. Ìgbòho ṣá. Ọmọ mi yóò sì yá. Ó ti sin bàbá rẹ̀ ọ́. Àkísà. Gbogbo wọn náà dùrọ̀. Ọmọ mi yóò sì yá. Ọmọ mi yóò sì yá. Ó ti sin bàbá rẹ̀ ọ́. Àwọn ìsọ̀rọ̀ mi ọ̀. Ọmọ mi yóò sì yá. Ó ti sin bàbá rẹ̀ ọ́.